Ìbà lónìí moríbà f'Olódùmarè ọba tẹ́ni lẹ́gẹ́lẹ́gẹ́ forí ságbèjì omi àríwá lọ́wọ́ gbọgbọrọ tí ń yọmọ rẹ̀ lọ́fìn. Àgbékí adé mo kúkú fẹ́ yòókò rèsé lẹ́sẹ̀ kan ní àwọn ọmọ Ajísọlá. Òkò tó ti lé rèsè wá ọmọ wo yíra ọlọ́ra ọmọ òyì. Ẹni tó kọ́lé tó yanu tó dúró nílé àwọn baba tó bí yín lọ́mọ ni omi òrà mú apẹ́kùn péré. Ọ̀rà mú ọmọ ọlọ́ra mẹ́rìndínlógún. Ẹni bá kòkò rèsé nílé àwọn baba tó bí yín lọ́mọ tí ò bá pọ̀ lọ́ra bí dandan ní kúkú máa ń bárù wọn. Ẹ̀yin lọmọ ọlọ́ra ẹgbẹ̀je, àyànmọ̀gbá ọlọ́ra ẹgbẹ̀fà. Ẹgbẹ̀tàdínlógún kúkú ní gbogbo gbá ọlọ́ra nílé àwọn baba yín. Igbá ọlọ́ra ọmọ ẹlẹ́gbẹ̀dínlógún. Òtéréré ló mú ọ̀pá. Ajísọlá ọmọ ajẹ̀bí ọ̀rọ̀ yọ̀sẹ̀sẹ̀. Òṣùrù kúkú lomi láwẹ̀. Ẹni kọ́ lodò nílé rèsé. Mo lémi kúkú mẹ́ẹ̀ni dúdú kirimu ni. Ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ lado nírèsé lé. Mo lémi kúkú mọ́ ẹni dúdú kirimu. Ó ga níwọ̀n bàtà ẹgbẹ̀je, ó ga níwọ̀n bàtà ẹgbẹ̀fà. Nílé àwọn baba tó bí yín lọ́mọ òkò rèsé ọmọ wòyíra kó o mọ̀ bá rẹrúkẹ́rú. Ṣe bẹ́rúkẹ́rú ní yọ lala lẹ́nu. Nílé àwọn baba tó bí yín lọ́mọ ni òkò rèsé ọmọ wòyíra. Ọmọ wòyíra kó o mọ̀ gba ragbákígbá. Ṣe bí igbákígbá gbá kúkú kẹ̀kẹ́ ń sọ nílé àwọn baba tó bí yín lọ́mọ ni òkò kúkú gbẹ̀mí ilẹ̀ wọn bá tẹ̀ ní wá. Ṣe bóun tí mo bá wá kúkú ju torí ẹni lọ. Nílé òkò rèsé ọmọ ajẹ̀bí ọ̀rọ̀ mọ́ yọ sẹ̀sẹ̀sẹ̀. Òkò rèsé ọmọ wòyíra. Mo lóko ló bí mi ní tòótọ́ mi ò gbọ́dọ̀ ẹ̀rìn ṣe abí ipò yìí ràn-ìràn. Ajísọlá tí mo jowú ọ̀rẹ́ rẹ̀ yọkọ lẹ́nu. Mo jowú mo lọ́kọ mi ìgbà tó mọ̀ pé ó lóbìnrin lẹ́gàn. Ìgbà tó kúkú mọ̀ pé ó lálẹ́ lẹ́gàn èmi ló mú mi wálé òun oko wá ṣe nílé òkò rèsé ọmọ wòyíra.